a ò gbọ́ níbi kan rí kí ẹnìkan pe Ọlọ́run ní Allah. Now who is the Allah? Orúkọ Allah gangan ni Bal Uber òòṣà òṣùpá. Alhamdulillahi rabbil alamin wassalatu wassalamu ala rasulil karim. Adúpẹ́ fún Allahu ọba dẹ́dàwá, ọba ṣẹ̀dáwá, ọba títí ń bẹ káyé tó máa bẹ, ọba tí ń bẹ nígbà táyé ń bẹ, ọba tí yóò sì tún máa bẹ nígbà táyé ò bá ní sí mọ́. Allahu la khaliqu la khaliqa illa Allah. Allahu òun ni ọba dẹ́dà tí ó sá dẹ́dà mímọ́ lẹ́yìn Allahu nìkan. Òun lọ́ba tó dá wa àlùjànnú, òun lọ́ba tó dá wa èèyàn, òun lọ́ba tó dá wa màláíkà, òun lọ́ba tó dá wa ẹranko. Gbogbo tí ń jẹ́ ẹ̀dá pátá Allahu ló dá wọn. Allahu raziqu la raziqa illa Allah. Allahu òun ni ọba olùpèsè tí ó sólùpèsè mímọ́ lẹ́yìn Allahu nìkan. Òun lọ́ba tó ń pèsè fún gbogbo àwọn ẹ̀dá tó ń dá. Òun lọ́ba tí ń pèsè fún gbogbo àwọn ẹ̀dá tó ń dá. Kò sí sólùpèsè mímọ́ lẹ́yìn Allahu nìkan. Allahu al-maliku la malika illa Allah. Allahu òun ni ọba olùkápá, òun lọ́ba ọlọ́lá tí ó sólùkápá mímọ́ lẹ́yìn Allahu nìkan. Allahu òun ni ọba la ilaha illa Allah tí ó sẹ́nìkan tíjọ́sìn tó tọ́ sí mọ́ lẹ́yìn Allahu nìkan, àyàfi Allahu nìkan, òun lọ́ba tíjọ́sìn tọ́ sí. Ẹ̀yọ́ ọmọ ìyá mi alápọ̀nlé, fídíò tí mo fi àyíntà yìí, mo ṣalábàápàdé fídíò yìí lórí Facebook, mo sì kọ́mẹ́ǹtì sí ọ́ndà fídíò yìí lórí péjì kan ni mo ti bá a pàdé, Yorùbá kìíní kan lórúkọ péjì ni. So mo kọ́mẹ́ǹtì sọ́ndà fídíò yìí, mo jẹ́ kó yáwó èèyàn, mo ní ṣe rí fídíò yìí o, wallahi òpùrọ́ lẹni tí ń sọ̀rọ̀ yìí, kò ní ìmọ̀ kankan nípa ẹ̀sìn Islam. Mo ní láti jáde láti àdírẹ́sì ohun tẹ́ni sọ nínú ọ̀rọ̀ tóró lọ́ọ̀bá Allahu ní ń tàbùkù ọ̀rọ̀ ọba. Téèyàn bá ṣe tá àti parun ní máa ṣe kíni ní máa ń bú Allahu. Wallahi ẹni tó bá ṣe tá àti parun ní máa ń sọ ohun tí ó mọ̀ nípa Allahu. Ẹni yìí ń sọ ohun tí ó mọ̀ nípa Allahu. Ó wá wò sùsù, òun fi Allahu òfin wí òrìṣà. Ó wò sùsù, òun sọ ohun tó mà. Arákùnrin tó fẹ́ parun ni. Wallahi bí mo ṣe ń wo ẹni yìí, ó ṣe tá àti parun fa. Wallahi kété pé yóò parun lásán, ẹ̀mọ̀ kété yà bá kú yà parun nù, kìí ṣe pé parun yóò lásán. Annabi sallallahu alaihi wasallam ó ní gbólóhùn kan lè yà kó sọ nínú ọ̀rọ̀ tí yóò bí Allahu nínú. Tọ́lọ̀ bó sì ní yẹnu sọ níta ọmọ láyé yóò bí Allahu nínú. Allahu wa ti àtàrà gbólóhùn ní yóò wá sí kíni yóò fi fẹ́ nínà sínú náà. Gbólóhùn tẹ́ni yìí sọ ó tóhun tí Allahu ó fi sínú náà. Kí n sọ́jà ìyìn tí sọ pé wọ́n náà wallahi tó bá àmọ́ dọ́lọ̀ lè ṣe ọlọ́ọ̀bọ̀ bá tí muqallibul qulubi lallahu, ọba tí máa ń yí ọkọ̀ àwẹ̀ ẹ̀dá padà lọ́lọ́. Kódà ọlọ́ọ̀bá lè kọ́dàrí pé ní kó padà gba ìsìláàmù kó tó kú. Ṣùgbọ́n tó bá gba ìsìláàmù kó tó kú, wallahi mò ń kí ọ kú oríire in advance. Wallahi ṣùgbọ́n tó lọ́ọ̀bá kọ́dàrí pé ó gba ìsìláàmù kó tó kú, pẹ̀lú gbogbo eléyìí tó ti wí nínú ọ̀rọ̀ yìí, bóyá ló lè bá foríjà Allahu pàdé. Ìrìbùgbé méjì lọ́dọ̀ Allahu fẹ́ni tí ń sọ gbóró ohun tí ẹni yìí sọ nínú ọ̀rọ̀ àyàfi jahannam. Kò sí ibùgbé méjì fúnra ẹni bẹ́ẹ̀. Báwo ló ṣe máa tàbùkù bá Allahu? Ó mà nípa Allahu, ó sì ń wíwí kú nípa Allahu. Ṣé bó béèrè ó wá ń fi Allahu òfin wé òrìṣà? Wóró gbálẹ́nu rẹ fa. Ẹ dákun kóníkàlùkù gbájúmọ́ ohun tí ń bá ń ṣe fa. Kóníkàlùkù ṣe kíni kó gbájúmọ́ ohun tí ń bá ń ṣe. Wallahi ẹ̀yin kírísítẹ́nì ẹ mọ́ tàbá wa Muslim, ẹ mọ́ tàbá wa Mùsùlùmí, ẹ dúró sórí ìlànà yín, ẹ má máa wíwí kú nípa Allahu. Ẹ ṣe kíni ẹ dúró sórí ìlànà yín, bó tẹ̀ jẹ́ pé kò sí ẹ̀sìn mi tá Allahu ó tẹ̀wọ́ gbà àyàfi Islam nìkan. Islam nìkan Allahu ó tẹ̀wọ́ gbà. Ẹni tí bá tún ṣe nǹkan mi tó pè lẹ́sìn lẹ́yìn Islam, wallahi ẹ̀sìn ní ṣe, wallahi ẹ̀sìn ní ṣe. Lakum dinukum waliya din. Ewu tẹ́ ẹ ṣe kó máa jẹ́ tọ̀dọ̀ títí yín, ẹ fà á náà lẹ sórí ìlànà wa. Ó wá jáde ó gbá spíkà mọ́, ó wá wí wọ́nra nínú ọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà ní tàbùkù al-Qur'anul Karim
wallahi Allahu lọ́ba tí fi mọ̀rọ̀ sọ jù kò sẹ́nìkan tó mọ̀rọ̀ sọ tó Allahu nìkan lẹ́yìn Allahu tí fi mọ̀rọ̀ sọ jù ló tún ká Nabi sallallahu alayhi wa sallam òun ní Nabi sallallahu alayhi wa sallam ló tún fi mọ̀rọ̀ sọ jù lẹ́yìn Allahu. Al-Qur'an al-Karim ìwé kani tábùkù ní taba hatta yawm al-qiyama títí dọ́jọ́ gbẹ̀dẹ̀ al-qiyama wallahi al-Qur'an al-Karim ò ní yí padà ọ̀rọ̀ Allahu ni ọ̀rọ̀ alápàlẹ̀ ni innahu la-Qur'anun karim ọ̀rọ̀ àpàlẹ̀ ni wallahi ọ̀rọ̀ Allahu ni kò sí iyèméjì nínú al-Qur'an al-Karim ẹni yìí fídíò yìí ó gùn díẹ̀ ṣùgbọ́n ohun tí ń wí nínú ọ̀rọ̀ wallahi ó jẹ́ ohun tí ń bani nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀ ó jẹ́ ohun tí ń bani nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀ tí mo bá rántí nínú àwọn ohun tó tún sọ ní pé ní ó ní Allah baba aleke ọlá sọ ní al-Qur'an al-Karim ó máa yà káwá nínú Suratul Nisa tálọ́hù ti sọ pé ní táwọn obìnrin yín àwọn ìyàwó yín tí wọ́n bá ń sorí kúkú sí ẹ bá wọn rí lẹ́yìn náà ẹ nà wọ́n so nínú ni al-Qur'an al-Karim ó kọjá ọ̀rọ̀ kan tí ẹ lè fi làákà ìtú ó yẹ báwọn nísìn torí Allah baba aleke ọlá ọba tí fi mọ̀rọ̀ sọ jùlọ ni àbájẹ́ kó yẹ gẹ́ni nínà ní kìí ṣe nínà kanáà wípé ní nínà tí yóò dùn ìwọ wá expandi ó emphasize lórí nínà ní wípé tẹ́bá na ìyàwó tí ojú ìyàwó ga ṣerú nínà ní Allahu sọ ni wallahi kìí ṣerú nínà ní ẹ kàrọ́ra fọwọ́ tọ́ wọn tí wọ́n fi ní fílísì pé ní ihun tí àwọn ṣe fún yìí ni ẹ nífẹ̀ẹ́ sí nínà eré pani kìí ṣe gbé nínà kan tí máa ń dùn ní wallahi nínà eré pa ẹni tí ìyàwó rẹ̀ ò ṣẹ́ gan wọ́n lè dìjú máa ṣe eré pa tí wọ́n sì máa ṣe kìíní tí wọ́n máa wọ́ gbára wọn kìí ṣe nínà kan lọ títí babalá bàbá rẹ̀ ìwọ ẹni tó sọ̀rọ̀ yìí wallahi babalá bàbá rẹ̀ ò mọ̀rọ̀ sọ tó Allahu ní fi mọ̀rọ̀ sọ jùlọ ọlọ́wọ́ bó ba lékè ọlá òun ló dá ogun asórílẹ̀ ayé òun sì lọ́ba tí fi ń ké jù nínú ọ̀rọ̀ sísọ kò sẹ́nìkan tó tún mọ̀rọ̀ sọ tó Allahu kò sẹ́nìkan tó tún mọ̀rọ̀ sọ tó Allahu ó wá ń sọ àwọn ọ̀rọ̀ ni òun sọ wá kélekèlé bẹ́ẹ̀ náà ló mẹ́nu bá yí pé nìyẹn tóru bá ti wọ̀ àlè kásùbà mọ́ kò ní evidence kankan láti proof tóru bá ti ràn láàárọ̀ àlè kásùbà mọ́ kí ni ní pé ní ẹ̀sìn wa ó ní terms and condition ó létò ẹ̀sìn wa kò yàtọ̀ sí pé ní wọ́n ní ìṣẹ̀sìn mọ́sẹ̀sìn rárá Islam ò rí bá wọn wallahi Islam létò torí tí o bá létò ni yóò máa ṣe bó bá ṣe wùyàn ṣùgbọ́n Allahu ó ní wa ma khalaqtul jinna wal insa illa liya'budun mi ò dáhùn èèyàn àtàwọn àlùjọ̀nnú lásán àfi kó lè máa máa jọ́sìn fẹ́mi Allahu káwọn èèyàn ká lè máa jọ́sìn fún Allahu lọ́lọ́ bá fi wá fi ètò yẹ kalẹ̀ sínú ẹ̀sìn Islam tó bá kò jẹ́ pé ní àsìkò tó bá wù mí ni mo lè lọ jọ́sìn fún Ọlọ́run wallahi kò ní mú lẹ́bi mi tó bẹ̀ gẹ́ ìní mú ní ìbádà ìní mú ní túláàsì kódà ìní mọ̀ wípé ní ìtorí rẹ̀ lọ́lọ́ bá fi dá mi sáyé bẹ́ẹ̀ ni tó wáyé pé ní bí gbogbo àwọn ẹ̀sìn yóò kò ṣe wà ní òní ní gbogbo ibi sí rárá nínú àwọn ẹ̀sìn tó kù wallahi ló fi jẹ́ gbọ́dọ̀ kò sẹ́sì mi mà lẹ́yìn Islam nìkan èyí ọmọ ìyá mi nínú Islam tá a bá máa jáde ká máa àdírẹ́sì irú ọ̀rọ̀ báyìí kò kú tó kò dáa tó bẹ́ẹ̀ káyẹ́kẹ́ nìyí mà pẹ̀lú ògùn ọlẹ́ ẹ̀dàkọ̀ ẹ bá mi fọwọ́dù fídíò yìí kó lè dọ́dọ̀ ẹni yìí kájẹ́ kó yé wípé ohun gbogbo tí wí nínú ọ̀rọ̀ wallahi ìsọkúsọ ni wallahi àwọn èyí tí mo rántí ni mò ń sọ níbẹ̀ ó tún ní Ifá ni kìnnìkà ṣẹ̀tíwù ló fi wá Yorùbá bí ṣe láìkè ìsọkúsọ báyìí torí Ọlọ́run ó sì bẹ̀rù Ọlọ́run bó tẹ̀ jẹ́ pé ò dá lọ́hùn mà ó sáà ń gbọ́ nípa lọ́hùn má kú sórí eléyìí fa arákùnrin tó má kú sórí eléyìí tó wí yìí tó wá kú sórí eléyìí ó lé kò síbi kankan tó fẹ́ dé sílẹ̀ yìí jahannama fa ṣé ó tó bá gba Islam wallahi mò ń bẹ́ dúkẹ́ in advance ó sì wù mí kò gba Islam ṣe tí onífàṣẹ papọ̀ máa Nabi sallallahu alaihi wasallam torí Ọlọ́run ìtàwó ló irú ìtàwó ló kà
ó kò ká wọ́nranwọ̀nra nínú ọ̀rọ̀ la ilaha illallah. Mo yá mi alákọ̀ọ́lẹ̀ ẹ dákun ẹ bá ń share fídíò yìí yóò wù mí kí fídíò yìí dọ́dọ̀ ẹ̀ ní ẹ bá ń share fídíò yìí. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.